Tọ́gbẹ́ yẹn ṣe ń wò mí nígbà àkọ́kọ́ ni, ẹ dákun mo bẹ̀ yín, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi like kí ẹ comment. Ṣé a ti wá nǹkan fìdílé? Ṣé a ti fìdílé nǹkan? Eléyìí tí mo mú wá fún wa lónìí ni iṣẹ́ ìṣẹ́gun ọ̀tá. Báwo la ṣe ń ṣẹ́gun ọ̀tá? Ọ̀tá ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóko, ọ̀tá ń bẹ láàrin ọ̀dẹ̀, kódà nínú ọmọ ìyá àárọ̀ tá ń bẹ. Báwo la ṣe ṣẹ́gun ọ̀tá? Kí ni nǹkan tá máa ṣe? Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ń fún mi ní ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àpò sásámúra ìgbẹ́, àpò yín ò ní gbẹ. Ẹ̀yin tẹ́ fún mi ní data, ẹ̀yin tẹ́ credit account mi, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ dákun mo bẹ̀ yín, bá mi subscribe, bá mi share program yìí, bá mi like. Eléyìí ni báwo la ṣe ń ṣẹ́gun ọ̀tá. Ẹ bá mi lọ wá ewé ẹmilẹ̀ àti ewé sáwórí pèpè. Àwa tí a bá mọ ewé ẹmilẹ̀ àti ewé sáwórí pèpè, màá fi hàn yín lójúmọ́ máwòrán yín. Ewé ẹmilẹ̀, ewé sáwórí pèpè, ẹ jẹ́ ká gún mọ́ ọṣẹ dúdú pẹ̀lú ẹ̀tùbọ̀n original. Bá ti wá gún ọṣẹ yìí tá a ti gún tán, báwo la ṣe máa lò ó? Nǹkan kékeré náà ni ṣe máa lò ó. Ṣé rí ọṣẹ tí a gún yìí, ẹ jẹ́ kí a wá ọṣẹ dúdú ká gún mọ́ ewé ẹmilẹ̀ àti ewé sáwórí pèpè pẹ̀lú ẹ̀tùbọ̀n. Tá bá ti wá gún gbogbo ẹ̀ tá a ti gún tán, a wá gbẹ́lẹ̀ lẹ́yìn kùlé ilé wa. Tí a ti gbẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbẹ́lẹ̀ kó jìn díẹ̀. Bá mi wá èédú ògúnná tó pọ́n dáadáa, jẹ́ ká kó sínú ẹ̀, jẹ́ ká máa fẹ́ nínú kòtò tí a gbẹ́. Bá ti wá ṣe báyìí, alẹ́ la máa lò ó. A wá bu ọṣẹ yẹn díẹ̀ níwọ̀nba, a fi sí ibi kànkàn bílẹ̀, a wá fi fọ orí pẹ̀lú omi. A máa pe gbólóhùn báyìí wípé omi ní ń pa iná, iná yìí pomi. Omi ní ń pa iná, iná yìí pomi. Omi ní ń pa iná, iná yìí pomi. Ní ọjọ́ tí ẹ̀tù bá fojú kan iná, ọjọ́ náà ní gbà. Níjọ́ tí ẹ̀tù bá fojú kan iná, ọjọ́ náà ní gbà. Sáwórí pèpè, bá mi pọ̀ tá mi ò. Sáwórí pèpè, níjọ́ tí ẹ̀tù bá fojú kan iná, ọjọ́ náà ní gbà. Sáwórí pèpè, bá mi pọ̀ tá mi ò. Sáwórí pèpè, a máa wẹ orí wa. Omi yẹn yóò máa pa iná tí a gbẹ́ sínú, tá a kó sínú kòtò yẹn. Omi yìí ni ó pa iná yẹn bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ dákun má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi like kí ẹ comment.